Inti a fe ba wa so ohun na ni kini evidence pe Olorun oba nbe ki lo ntoka pe kini pe Olorun oba nbe alakoko niyan elekeji ni pe kini oye wo lo wa nbi jide Olorun oba da awa eda kini oye wisdom to wa nbi pe kini Olorun oba da awa eda akoko ta so pe kini eri kini evidence pe Olorun oba nbe eri eri to ntoka pe Olorun oba nbe n to clear ni o clear gan ko ni di ka se ma tu ronu jindo ko ni ka ye ma se wa di lo ka ma se wa di kaaktiri abi ka ma ronu si lo titititi en to se kini en to clear ni teyan ba ronu jile dada a ri pe kini kini o pin si ona meta awon eri ta wi won yi o pin si ona meta awon eri alakoko ohun ni awon eri ti adamo tolorun da awon eri elekeji ohun ni awon eri ti feelings ta n feel ta n ri abi ta n gbo abi ta n feel ohun elekeji eleketa ohun ni awon eri ti sharia toy alakoko ta pe ni awon eri ti adamo tolorun damo wa ohun na ni pe gbogbo eniyan fun re lo ma mo ninu emi are pe kini ohun ni olohun kan to dahun yo si ma feel pe ah ohun ni bukata so olohun oba yen ohun ni bukata so olohun oba tori tenike ni ba bo sinu so pe te kan ma jare teyan ba bo sinu bi abi problem kan abi wahala kan to tobi are pe owo emejeji o ma sare te so olohun oba ni oju emejeji na yo na si somo ni bayi jo ma be Olorun pe Olorun dakun Olorun gba mi o Olorun ran mi lowo o gba mi nbi kini ibi adawo ti mo ko si Olorun bo ba le ke Olorun sunnah al-Quran o nso o ni fa akim wajhaka o ya gbe oju e si Olorun oba si esin je ki oju e koju si kini esin ni nti o mo konga konga ni adamo wo ni adamo Olorun oba to se pe ni o damo gbogbo awa eda pata fun di eleyi adamo to lohun ba damo wa ohun na ni fe kini olohun ba nbe a de ma feel e na ta ba ti wa nu pe a fe need iran lowo kan olohun la ma sare koju si alakoko niyan e wa ri awon eri abi awon evidence to je ti feelings ta n ri abi ta n gbo abi gbo awon kan ta n feel ohun na ni pe kini gbogbo awon isele to n sele ninu agbaye ta wa gbogbo awon isele yen gbogbo awon isele yen papapata to pe kini gbogbo e to n sele legbe wa ta n ri gbogbo awon isele yi papapata o n sele legbe wa so isele to n sele yi gbogbo e papapata o n toka pe kini Olorun oba nbe ni gbogbo e bi gitari abi okuta awe eyan ile somo odo okun osa gbogbo awon kini papapata o n toka pe kini Olorun oba nse kini Olorun oba nbe ni teyan kan ba wa bi e to wa so fun e pe ah awon kini ipo gan ta ni eni to da gbogbo e ta ni eni to da to de tun moju to won to n fun won ni gbogbo ntan fe to de n se gbogbo awon nkan to ma je ki okan won bale ta ni wa wa fun won lesi bayi wa fun won lesi pe en keke kini kini yi o se se ko ye pe o kan nbe ni lapejuwe pe ah kini gbogbo e o kan wa sibe na ni o kan dede wa sibe ni ko si eyan kankan ko ni okun fa kankan ko si eyan kankan to mo sibe so e o kan wa be ni so ile a ma je pe kini ko si eyan kankan to da niyan gbogbo e kan o kan wa nbe ni alakoko ile tabi ko je pe n ta wi won yi won dara won ni gbo awon kan ta ri laye yi gbogbo won wa pata won dara won ni fun re no lo de moju to ra e ko si nkan kan to moju to o dara won ni elekejele eleketa ohun ni bi abi ko je pe kini Olorun ba kan nbe to se pe ni ohun lo da won ohun lo moju to won ohun lo se gbogbo awon nkan to nfe to nfun won lokan bale ona meta to pin si ni ta ba wa ronu si dada si awon ona meta to pin si si gbogbo awon nkan to nbe legbegbe wa pe se o kan dede wa ni ti o se n to da abi awon fun awon lo dara won abi Olorun ba kan lo se kini lo se da won a ri pe talakoko atele keji yen ko possible o soro ka nigbagbo pe gbogbo awon kini yen kan o dede wa ni o de soro ka nigbagbo pe kini won dara won ni o soro ti alakoko ati tele keji yen ti o ba ti possible to ye pe ko possible so o ti di to last ko je pe eleketa yen gangan ohun lo lafia ohun lo si clear dada ohun na ni pe kini gbogbo awon nkan won ita daruko e to nbe ni gbogbo agba nla ye to nbe legbe wa o ni Olorun ba kan to se pe ni ohun lo seda won ohun na ni Olorun oba oba leke ola oba Allah ohun ni oba to se pe ni ohun lo fun gbogbo nkan ni gbogbo ti o fi lokan bale ti o ma lalafia fun ti o need ohun lo se kini ohun lo se gbogbo e fun eleyin gogun ni to wa nal ko an tele mo baba leke ola to tin so pe am khuliku min ghairi shay'in am umul khaliqun am khalaqu samawati wal ard bal la yukinun se won da won latara pe ko si nkan kan ni
won kon dede de ko won si yan ko won da won lataka nkan kan aba won na deda aba won na se awon da somo ati le ni ah won mo amodaju gugu nkan ni so fun dele olorun ba o nbe ohun lo se da gugu awon nkan ta we won yi elekeji niyan eleketa to wa je eri eleketa ohun na ni awon eri ti sharia ohun na ni bi kini gugu awon ofin sharia tari bafa wa sheikh ibn usaymin kolon ba wa ke oni gugu awon ofin sharia tari lorisirisi o n toka pe olorun ba nbe ni o de n toka pe kini ah imo olorun ba yebo to imo to pe ni oye to pe si ni oye to pe nbe fun ike to de pe o wa lodo olorun ba to n se fa awon eru e to gugu awon ofin won yi gugu e ba papata ko si tabi sugbon o n lati leyan kan to se gugu awon ofin yen en to si se awon ofin won yi ohun na ni oba allah oba aliki ola iyen be kini wa lodo olorun ba fi da wa kini dile olorun ba fi da wa esi e ohun na ni pe kini olorun o da wa nitori nkan meji bi ko se pe ni ka le ma jo se fun ka ma dupe fun ka di ma se kini ka ma se ranti e ka di ma se gbogbo n to ba ti pa wa lase pe ka se gbogbo n to na ba pa wa lase pe ka se kini ka ma se leyin igba ti olorun ba ti se alaye ona fun ni kaluku bayi ni olorun ti se alaye bayi le se ma se tori olorun ba balike la fisana le quran bayi wi pe wa ma khalaqtul jinna wal ins illa liya'budun atawon eyan atawon alijonu mi da won tori nkan meji bi ko se pe ni ko ma josin fun emi olorun ba.